Kalẹ gbogbo ẹyin ìyá mi ẹyin bàbá mi ẹ káàárọ ẹ káàsán ẹ kú ìyálẹta ẹ kúrọlẹ ẹ mà káàlẹ o. Wọ́n ní oníníkọ lóníkọ oníníba lóníba gbogbo nǹkan lóníkọ nǹkan. Ọ̀rọ̀ tí mo wí àwọn èèyàn máa sọ pé irú èdè wo ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọ̀kan lóníkẹ́gun ìkẹ́gun. Gbogbo nǹkan ló sì ní bá a ṣẹlẹ̀. Ẹ rí ẹ wo àwòrán yìí dáadáa. À ń pè ní owó ẹyọ. Àròkò lọ́jẹ́ ẹni tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi. Àrokò ní o. Tàbí sọ pé ẹ̀yin ìyá ẹ̀yin bàbá a kì í bímọ dàálẹ̀ ká máa wò ó níran o. Làákàyè ọmọ lè má gbabẹ̀ tí bàgbàlagbà lẹ́yìn. Ẹ máa bèèrè lọ́wọ́ wọn. Lágbájá aláwo lọ ńlá. Àwọn ọmọ ìyá máa sọ fún yín. Wọ́n máa sọ fún yín. Wọ́n máa sọ fún yín. Wọ́n sì máa ṣàlàyé fún yín lẹ́yìn máa mọ kí lọ́kàn lọ́rọ̀ wọn. Nígbà míì, ọmọ mi ìyá máa sọ pé wọ́n kó owó ẹyọ léhùn lọ́wọ́ látòjú oorun. Tàbí tọmọ ìyá máa sọ wípé òun lọ ọ̀sàlẹ̀ odò. Wọ́n pé igbá funfun léhùn lọ́wọ́. Igbá funfun yìí kìkì owó ẹyọ lọ́wọ́ àmì. Kí ni ìtumọ̀ rẹ̀? Ọ̀rọ̀ tí owó ẹyọ yìí ń san ọ̀rọ̀ tó pọ̀ ni. Ìwọ tó pọ̀ dára rẹ mọ̀. Àmà jẹ́ òye wípé láti pàṣẹ oorun tí a bá ń sùn. Kálukú àmà dá ìrìn àjò ayé ara rẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ àwọn olóòsà ni ẹ àwọn onípínlẹ̀ irọ́ o. Àmà ti di àládára ẹni mọ̀. Tọ́ ń gbọ́ mi yé. Báwo a Yorùbá ṣe ń lárú àlá yìí?
oyinbo gan ma la ajonu lokolu alajonu eleye so para ajonu lokolu o oro ni ajo aye e dalele itimo wi fun yi ama mi wo eyo meta ni o ma ba lowo ara re loju orun eyo woro meta ama mi eyo woro kan ni o ma ba lowo ara re loju orun ama mi sire mẹ́rin dílógún ni wọ́n máa bá lọ́wọ́ ara rẹ̀ lójú oorun tàbí kí wọ́n máa kà á fún lójú oorun pé tọ́jú ẹ̀ o tọ́jú ẹ̀ o tọ́jú ẹ̀ o àwọn eléyìí là ń pè ní ìránṣẹ́ omi làwọn eléyìí ìránṣẹ́ omi lọ́nà wo irú àwọn ọmọ báyìí àwọn èèyàn máa gbọ́rọ̀ wọn wá bá wọn ni àwọn eléyìí ni wọ́n máa sọ pé ó jókòó ti ṣe olúwa lọ́dọ̀ àwọn yorùbá wọn ò ní ìránṣẹ́ iyemọja ṣùgbọ́n nílànà míì wọn á ní kó jókòó olúwa ní kó jókòó tì wọn pé òjíṣẹ́ olúwa leléyìí pé ẹni tó gba ìpè láti kékeré ni ó ti máa mọ̀ owó ẹyọ èyí tí wọ́n máa ń kó fún yẹn mọ̀ kó mọ̀ sọ pé ọ̀nà tó kú sí pọ̀ nínú wọn la ti rí ìránṣẹ́ ajé pé igba ajé tó gbégbá ajé wáyé ẹni wọn bá ka òǹkà fún lójú oorun ọ yàtọ sí ẹni wọn gbé igbá rẹ ní lọwọ ẹni wọn bá ka mẹta fún ìránṣẹ omi ni ẹni wọn bá ka méjì fún ìránṣẹ omi ni ẹni wọn bá ka ẹrìndínlógún fún ìránṣẹ omi ni ṣùgbọn ni wọn bá gbé ajé lọwọ ní lọwọ láti ojú oorun eléyìí gbé ọgbẹ ajé wáyé ni ẹlòmíràn ní òun máa rí bẹ́ẹ̀ ó láwọn máa kó owó ẹyọ yọ pọ̀ yọ kó òun máa ń kó òun máa ń kó òun máa ń kó ṣùgbọ́n òun tálíkà jẹ kútó lọ́lọ́ ìwọ ni ọ yẹra ẹ wo aṣọ òpó wọn yà kéré pé tẹ́lọ̀ ṣe gbé fún ọnù nù yorùbá ni ọlọ́wọ̀n ọ̀dẹ́ nìkan kọ́ máa níláárí èèyàn ní ọ̀jẹ́ ìwọ ni ọmọ fi àásìkí rẹ ṣe pàṣípààrọ̀ àwọn tó bẹ́ẹ̀ farí sì kí èèyàn sí pàṣípààrọ̀ wọn ti gbó wájú rẹ̀ wọ́n ní ọmọ fà á sì kí rẹ̀ débi wọn ó ti bọ̀ọ̀bù sí pàṣípààrọ̀ ọ̀nà wo lèèyàn gbà fi ṣe á sì kí rẹ̀ sí pàṣípààrọ̀ tọ́ bá síléyà tọ́ bá ṣe aṣọdá tọ́bọ́ bá ṣe bàtàwọ̀ èèyàn máa fi arí sì kí rẹ̀ sí pàṣípààrọ̀ kí ni túmọ̀ ọ̀rọ̀ mẹ́fẹ̀ẹ́ka tí mo wí yìí kíyàn bá ti ọkọ ní ọkọ̀ tó bá fẹ́ láàárọ̀ ọjọ́ tàbí aya tó bá fẹ́ tíṣẹ̀dá yín ọ̀bá bára yín mu ọ̀fà sì kílẹ̀ sí pàṣípààrọ̀ gbogbo ajé tó gbé wáyé yóò sì bọ̀ bàjẹ́ tí èèyàn bá ṣí ilé yà inú ilé tí wọ́n ti bí ni ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n ti bí ni níbi wọ́n ti dẹ̀jẹ̀ léni lójú irú ìyá ọmọ bẹ́ẹ̀ gan tún lè jẹ́ adógún sínú ayé ọmọ òun tàbí kọ́ jẹ́ àwọn ẹbí rẹ̀ tí wọ́n dojúlé lórí tọ̀sọ́tòrú ni wọ́n máa gbòògùn lé káàkiri pé inú àwọn báwọn ti wá pọ̀ tó ṣéwọ̀n lẹ́yẹ̀kọ́ olówó ṣéwọ̀n lẹ́yẹ̀kọ́ gajà wọn lọ àwọn táwọn ka gbogbo òwe àwọn táwọn tẹ ṣe gbogbo ẹ̀ tó wá jẹ́ pé àwọn lọ ìlú èbó ìwọ tí wọ́n wá wà lóko lásán wọ́n wá rí ṣe ọ̀ǹkọ́lé ọ̀hún ra mọ́tò bẹ́ẹ̀ sì ni kò sí oògùn owó kádàrá ni torí pé gbégbá ajé wáyé ni ìwọ ọkọ tó bá rírú ọmọ báyìí fẹ́ ní obìnrin máa dúpẹ́ o wọ́n fìyà jẹ́ o tọ́ bá mọ ìtọ́jú rẹ ò ní mọ̀ nira títí dalẹ̀ rẹ owó rẹ ọ máa ya ni owó rẹ ọ máa ya ni owó rẹ ọ máa ya ni àṣírí ayé lélẹ́yìí ọmọ mi wáyé bẹ́ẹ̀ tí gbégbá ajé tó gbé wáyé yóò sì gbé ilé kan lọ́wọ́ nínú àwọn òbí rẹ̀ bó wù wá gbé ilé bàbá lọ́wọ́ bó bá wù á gbé ilé ìyá rẹ̀ lọ́wọ́ bóò ló ṣe mọ̀ àsìkò tẹ bí ọmọ yìí ẹ̀yin tẹ ẹ̀dá 1000 nírí yóò dogun pé ọ̀nà wá 1,000,000 yóò sì fún gbogbo nǹkan yàtọ̀ bẹ́ẹ̀ tí ń kọ́lé láńlá lẹ́ẹ̀ máa ra mọ́tò
ni gbogbo nkan ma da ni gbedemuke eh apere bayi la won ya wa ma wo wo omo to won ba bi lasiko gba ti ona ba si wa ni sina ola ade sina ola nre waju won wo asiko yen won fi so omo yen leko se ipekun ola ola wa mi de ola aje le aje wa mi de be lo aronuka awon agbalagba ni won fi so ko bayi asiko ta bi omo yi akole bayi ara moto bayi agbe nkan se te ba je iwo te si satofa aje yin won ma lo siwaju si ni to ba si je pe wo ya na lomo yi ba gbe aje yi fun ise sere oko wo to nta gbogbo nkan yi biri lojiji baba do lowo re pete sugba ta ba ti gberaga kun oro ara re egbe obalende ojo yin re egbe topo la fe ojo yin re egbe iya lojo oja ojo yin re egbe isale oja ojo yin re ni won ti he omunu wa ni sewo ni kan won ma ti bere owo gba o ti sile owo awo won ma wa wa dile ti won fi block aje yi mo lowo aye oni dinu aje wa o orike eni ko dinu mo loku eni ko dinu mo lo sa o amọ tọpọ wa jẹ kọ wọn ka ònkà ajé lọ ònkà owó ẹyọ yìí lé lọwọ látò di ọdún tó jẹ ìránṣẹ wòlíì lọjẹ ni àfọ àlà ńlá kan lọjẹ ni jágilégò kan lọlọ ọjẹ ni nínú ìlú tó bá wà títí ọ yàtọ láì sí gbẹrẹ ojú láì kìnkìnní kan kọkọ àfi tí wọn bá déwájú ẹ ní òní sọ gbogbo bọrọ ayé wọn ṣe jẹ àlùjọnú kan ọkọlù látò di ọrùn ló fi gbé agbára yìí wá ló sì máa rí lò ọ̀sára tó wá fomi dá tó ní òní dá o lára arú àwọn ọmọ báyìí kò tí ààrẹ ni sọ fún ọ̀rẹ́ ni lọlé oní pé ìbéèrè kan lórí ọ̀rọ̀ ara rẹ̀ ṣùgbọ́n tó bá jókòó dáadáa tó bá wò pé ìjà máa ń rí àpẹẹrẹ yìí lójú oorun ni pé mò ń ka ajé owó ẹyọ yìí mò ń kà á lójú oorun àwọn ọmọ bẹ́ẹ̀ ẹ máa bá wọn nípò láńlá nípò ayé bí ìkọjá dọ́kítọ̀ láńlá ẹ̀tọ́ ṣe yá sáyẹ́ǹsì lá ipò láńláńlá lẹ́ máa bá wọn tó dẹ̀ jẹ́ pé orí wọn ò pé tí wọ́n bá bí lọ́rọ̀ ẹ̀yọ̀kan yóò fún wọn ní ìtumọ̀ mẹ́fà tí wọ́n bá bí lọ́rọ̀ mẹ́fà yóò fún wọn ní ìtumọ̀ méjìlá tó jẹ́ pé ohun tí wọ́n máa ṣe yóò máa tayọ̀ tẹ̀gbẹ́ wọn láyé táwọn ọmọ yìí bá wà ní tí wọ́n bá lọ rí di sáyẹ́ǹsì ẹni tí bá wọn yóò múra re tí wọn bá jẹ dọkọ tí ń ṣe ọpẹsàn èèyàn ní sábà tọwọ wọn fún bíntò ògbé yóò máa ṣe ọpẹsàn lọnà àwọn ọmọ báyìí irú wọn làwọn obìnrin máa pariwo lọsibítù yìí pé àwọn làwọn fẹ́ kọ́tọ́jú àwọn irú àwọn ọmọ báyìí torí pé iṣẹ́ ta gbélé lọ́wọ́ látòdì ọ̀run iṣẹ́ ìwòsàn la gbélé lọ́wọ́ látòdì ọ̀run èyí tí bá sì ń dábẹ́rẹ́ náà àtàyè má ti fọwọ́ bà ọ́ ara rẹ̀ ó sì máa yá àwọn ọmọ tó bá jẹ́ pé wọ́n bá jẹ́ wọ́n ka owó ẹ̀yọ lé lọ́wọ́ lójijì ọ̀run yàtọ̀ sẹ́ni wọ́n gbégbá lé lọ́wọ́ ní ìyí o gbá ajé lé lọ́wọ́ o ọmọ báyìí kìí ṣe ọmọ lásán ọmọ tí ìtúlé kọ́ ọmọ tí ìtólé ni wọ́n wọ́tọ̀ ọba wá dúró ọmọ báyìí má pariwo rẹ̀ ẹ rà dàbò ẹ daṣọ bò ẹ má jẹ wọn bá yín sísọ kúrò lórí rẹ ẹ bá gbà wọn ọkà yẹn láyà tí wọn bá sísọ kúrò lórí ògbó ọmọ yín ọtán ayé ò ní sísọ kúrò lórí ògbó ọmọ wa o ẹyin ìyá ẹ tọjú ọmọ yín ìwọ ọyá náà tọjú ara yẹn ọmọ tó bá wá nírú ògbó báyìí kìí ṣàgbèrè o tí bá ń ṣe àgbèrè yóò máa fi títọ pé wọn ń kawó ni kò ní bá wọn kà á nínú àgbàlagbà onígbèsè ọ̀gá ni ọ̀jẹ̀ mbẹ ìṣẹ̀dá mi ò ní jẹ gbèsè o ìṣẹ̀dá àtiwọ́n náà kọ́ ìṣẹ̀dá àtiwọ́n náà ò ní jẹ gbèsè àwọn ọmọ tó bá jọmọ alájẹ báyìí ìwọ pọ̀ lára wọn ìwọ ọpọ̀ ní ara wọn tó pọ̀ ẹ̀mójútó wọn o ìwọ ìyá mọ̀ wọn ọ̀dọ́ nínú ìwọ náà ọjọ́ ìyá má gbàgbọ́dọ̀ fáwọn ọmọ rẹ ẹ̀yin ò ń bí
Nínú àwọn ọmọ yìí tọ́lọ́mù bá gbogbo àjẹ́ ló lọ́wọ́ ẹ̀rà gàbó ẹ má bínú rẹ̀ àìbínú orí o àtẹ̀bí o èyàn ọmọ yìí nínú pọ̀nà ọmọ àyẹ́dàrí bàbá ọgbọ́ ọmọ a máa tẹ̀síwájú lórí rẹ̀ lọ́jọ́ iwájú èmi ọmọ yìí nínú pọ̀nà ọmọ àyẹ́dàrí bàbá ọgbọ́ ọmọ ọ̀dọ̀ àgbà a kì í bá ọmọ ẹlẹ́ ìfẹ́ darapọ̀ mọ́ wa lórí abala olómi tútù ọba ìràwọ̀ ọ̀fẹ́ ni o ẹnìkan ògbówó lọ́wọ́ ẹnìkan nọ́mbà sẹ́ẹ̀bù darapọ̀ mọ́ wa mẹ́ni +234 80 32 98 32 98 +234 81 33 155 111 +234 80 890 358 tó tábà jẹ́ pé hotline wa dandan ni wọ́n tẹ̀ wá 080 890 38 658 jẹ́ gbọ́dọ̀ dáadáa báyìí 080 890 38 658 tàbí 080 32 98 32 98 wọ́n pè mí ṣàkíyèsí pé mo ṣe mistake níbi nọ́mbà kan níbi +234 890 38 658 wọ́n ní mo ṣe mistake mẹ́ àṣìṣe olóògùn ọ̀sẹ̀ ní sí ìṣàṣìṣe ọlọ́run nìkan lọ́ba tí ìṣàṣìṣe so tó bá jẹ́ pé nọ́mbà fẹ́ lè máa pè mí dàrẹ́ẹ̀tì ni 080 890 38 658 tàbí 080 32 98 32 98 ayé wa kò ní yẹ ẹlẹ̀ ẹbẹ́ mọ̀ nípa àkọsọ̀já yẹ́yìn abẹ́bẹ́ tọ́jú àrùn ọjọ́ pípẹ́ ẹ̀kan sí wa àdáyé lóhùn kíré bí prógámù yìí bá tẹ ọ lọ́wọ́ má dé mọ́lé ìwọ náà máa pín máa pín máa pín ẹ̀mí kan lọ́ fẹ́ẹ́ fi gbàlà ẹni ọba fi gbẹ̀mí rẹ̀ là yọ sàdúrà fún kíré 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 kàbìtì nílé ẹnìkọ̀ọ̀kan wa. Àjàre kẹjọ rẹ̀ mo kì í yọ ẹgbẹ́ tí mo ní ohun.